torí nígbà tá a dá Àmọ̀tẹ́kùn lẹ̀ oko kan tó kọ tí wọ́n tẹ̀ kọ́ fẹ́ pé irúnmọlẹ̀ irọ́ yóò lè ẹ má jẹ́ Àmọ̀tẹ́kùn àwọn èèyàn mọ Àmọ̀tẹ́kùn nítorí wọ́n rò pé a ní tiger nílẹ̀ Yorùbá nílẹ̀ aláwọ̀ dúdú leopard la ní tá a bá lẹ́kùn leopard nù Àmọ̀tẹ́kùn kí wàá ní ìbò rẹ̀ cheetah ni Àmọ̀tẹ́kùn ọ̀kọlà méjì sójú báyìí ni nítorí pé àwọn obìnrin kan wà tí wọ́n máa ń sunkún gba nǹkan lọ́wọ́ ọkọ wọn ní Àmọ̀tẹ́kùn obìnrin asunkún pa ni. Babátúndé lónìí bí Àmọ̀tẹ́kùn rèé. wọ́n mú òun tún ti dé nígbà náà lọ́jọ́ wo náà lọ tó tún ti dé ní ìsìn. Àmọ̀tẹ́kùn àmọ́ sunkún gba nǹkan lọ́wọ́ èèyàn. tó ṣe náà nù. torí mo tún fẹ́ ká là á pé Àmọ̀tẹ́kùn yìí ṣé torí pé ìjọba ò fẹ́ tẹ́wọ́ gba Àmọ̀tẹ́kùn ńgbà náà lójú ọjọ́ ìyẹn ìjọba àpapọ̀ sókun tẹ́ fi sọ́lá Àmọ̀tẹ́kùn pé. bẹ́ẹ̀ ni yóò dà fún ọ nílàákàyè pọ̀.